Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹrin. Bí wọ́n sì ti ń bá àwọn ènìyàn sọ̀rọ̀, àwọn àlùfáà àti olórí ẹ̀ṣọ́ tẹ́ḿpìlì àti àwọn Sadusí dìde sí wọn. Inú bí wọn nítorí tí wọ́n ń kọ́ àwọn ènìyàn, wọ́n sì ń wàásù àjíǹde kúrò nínú òkú nínú Jésù. Wọ́n sì nawọ́ mú wọn, wọ́n sì há wọn mọ́ ilé túbú títí ó fi di ọjọ́ kejì, nítorí tí alẹ́ lẹ́ tán. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà gbàgbọ́. Iye àwọn ọkùnrin náà sì tó 70. Ó sì ṣe níjọ́ kejì, àwọn olórí wọn àti àwọn alàgbà àti àwọn akọ̀wé péjọ sí Jerúsálẹ́mù, àti Anna olórí àlùfáà, àti Káífà, àti Jòhánù, àti Alẹ́sándérù, àti iye àwọn tí í ṣe ìbátan olórí àlùfáà. Nígbà tí wọ́n sì mú wọn dúró ní àárín, wọ́n béèrè pé, agbára tàbí orúkọ wo ni ẹ̀yin fi ṣe èyí? Nígbà náà ni Pétérù kún fún ẹ̀mí mímọ́, ó sì wí fún wọn pé, ẹ̀yin olórí àwọn ènìyàn àti ẹ̀yin àgbààgbà, bí ó bá ṣe pé à ń wádìí wa lónìí ní ti iṣẹ́ rere tí a ṣe lára abirùn náà, bí a ti ṣe mú ọkùnrin yìí lára dá, kí èyí kí ó yé gbogbo yín àti gbogbo ènìyàn Ísírẹ́lì pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú, tí Ọlọ́run gbé dìde kúrò nínú òkú, nípa rẹ̀ ni ọkùnrin yìí fi dúró níwájú yín ní dídá ara ṣáṣá. Èyí ni òkúta tí a ti ọwọ́ ẹ̀yin ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀, tí ó sì di pàtàkì igun ilé. Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn, nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run tí a fi fúnni nínú ènìyàn, nípa èyí tí a lè fi gbà wá là. Nígbà tí wọ́n sì kíyèsí ìgboyà Pétérù òun Jòhánù, tí wọ́n sì mọ̀ pé aláìkẹ́kọ̀ọ́ àti òpè ènìyàn ni wọ́n, ẹnu yà wọ́n, wọ́n sì wòye wọn pé wọn a ti máa bá Jésù gbé. Nígbà tí wọ́n sì ń wo ọkùnrin náà tí a mú lára dá, tí ó bá wọn dúró, wọn kò rí nǹkan wí sí i. Ṣùgbọ́n nígbà tí wọ́n sì pàṣẹ pé kí wọ́n jáde kúrò ní ìgbìmọ̀, wọ́n bá ara wọn gbèrò wípé kí ni a ó ti ṣe àwọn ọkùnrin wọ̀nyí? Ti pé iṣẹ́ àmì tí ó dájú tí ọwọ́ wọn ṣe, ó hàn gbangba fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù, àwa kò sì lè sẹ́. Ṣùgbọ́n kí wọ́n bá tàn kálẹ̀ síwájú mọ́ láàrin àwọn ènìyàn, ẹ jẹ́ kí a kìlọ̀ fún wọn pé láti ìsinsìnyí lọ, kí wọn kí ó má ṣe fi orúkọ yìí sọ̀rọ̀ fún ẹnikẹ́ni mọ́. Nígbà tí wọ́n sì pè wọ́n, wọ́n pàṣẹ fún wọn kí wọ́n má ṣe sọ̀rọ̀ rárá, bẹ́ẹ̀ ni kí wọ́n má ṣe kọ́ni ní orúkọ Jésù mọ́. Ṣùgbọ́n Pétérù òun Jòhánù dáhùn, wọ́n sì wí fún wọn pé, bí ó bá tọ́ ní ojú Ọlọ́run láti gbọ́ tiyín ju ti Ọlọ́run lọ, ẹ gbà á rò. Àwa kò sá lè ṣàì má sọ ohun tí àwa ti rí tí a sì ti gbọ́. Nígbà tí wọ́n sì kìlọ̀ fún wọn sí i, wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, nígbà tí wọn kò ti rí nǹkan tí wọn bá fi jẹ wọ́n ní ìyà nítorí àwọn ènìyàn, nítorí gbogbo wọn ní yìn Ọlọ́run lógo fún ohun tí a ṣe. Nítorí ọkùnrin náà ju ẹni 40 ọdún lọ lára ẹni tí a ṣe iṣẹ́ àmì dídá ara yìí. Nígbà tí wọ́n sì jọ̀wọ́ wọn lọ́wọ́ lọ, wọ́n lọ sọ́dọ̀ àwọn ẹgbẹ́ wọn, wọ́n sì ròyìn ohun gbogbo tí àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà sọ fún wọn. Nígbà tí wọ́n sì gbọ́, wọ́n fi ọkàn kan gbé ohùn wọn sókè sí Ọlọ́run, wọ́n sì wí pé, Olúwa, ìwọ tí ó dá ọ̀run òun ayé àti òkun àti ohun gbogbo tí ń bẹ nínú wọn, ìwọ nípa ẹ̀mí mímọ́ tí ó ti ẹnu Dáfídì bàbá wa ìránṣẹ́ rẹ̀ wípé, èéṣe tí àwọn kèfèrí fi ń bínú àti tí àwọn ènìyàn ń gbèrò ohun asán? Àwọn ọba ayé dìde àti àwọn ìjòyè kó ara wọn jọ sí Olúwa àti sí Kristi rẹ̀. Nítòótọ́ sáà ni sí Jésù ọmọ mímọ́ rẹ̀, ẹni tí ìwọ ti fi òróró yàn, àti Hẹ́rọ́dù àti Pọ́ntíù Pílátù pẹ̀lú àwọn kèfèrí àti àwọn ènìyàn Ísírẹ́lì péjọ sí, láti ṣe ohunkóhun tí ọwọ́ rẹ àti ìmọ̀ rẹ ti pinnu ṣáájú pé yóò ṣẹ. Ǹjẹ́ nísinsìnyí Olúwa, kíyèsí ìkìlọ̀ wọn, kí o sì fi fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ láti máa fi ìgboyà gbogbo sọ ọ̀rọ̀ rẹ, kí ìwọ sì fi nínà ọwọ́ rẹ ṣe dídá ara, àti kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kí ó máa ṣe ní orúkọ Jésù ọmọ mímọ́ rẹ. Nígbà tí wọ́n gbàdúrà tán, ibi tí wọ́n gbé péjọ sí mì tìtì, gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì ń fi ìgboyà sọ ọ̀rọ̀ Ọlọ́run.
ìjọ àwọn tí ó gbàgbọ́ sì wà ní ọkàn kan àti inú kan. Kò sì sí ẹnìkan tí ó pe ohun kan nínú ohun ìní rẹ̀ ní ti ara rẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ní gbogbo nǹkan ṣọ̀kan. Agbára ńlá ni àwọn àpọ́stélì sì fi ń jẹ́rìí àjíǹde Jésù Olúwa. Oore ọ̀fẹ́ púpọ̀ sì wà lórí gbogbo wọn, nítorí kò sí ẹnìkan nínú wọn tí ó ṣe aláìní. Nítorí iye àwọn tí ó ní ilẹ̀ tàbí ilé tà wọ́n sì mú owó ohun tí wọ́n tà wá, wọ́n sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì, wọ́n sì pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti ṣe aláìní sí. Àti Jósẹ́fù tí a ti ọwọ́ àwọn àpọ́stélì sọ àpèlé rẹ̀ ní Bánábà, ìtumọ̀ èyí tí ń jẹ́ ọmọ ìtùnú, ẹ̀yà Léfì àti ará Kíprù. Ó ní ilẹ̀ kan, ó tà á, ó mú owó rẹ̀ wá, ó sì fi lélẹ̀ ní ẹsẹ̀ àwọn àpọ́stélì.